Eba ni ninu 10. Eba ni kin score. Me ya 1.5. Ah. Hmm. Me de jube lo. Ki le ri. Ko ya won. Mo je so lena plate lo gbe wonu ijoba. Lena plate. Ba mi la lena. Because seri oselu ibere oselu ni pe keyan da yan mo se o ti ye yin wa da yan mo wa mo relate wa ti da yan mo wa mo relate pelu grassroots wa mo relate pelu awon alakowe te ba wo awon yan ma n gba mi ti ma soro ti ma so ibo ni awon te mo ko gbe. I went to some of the best schools. Mo lo si UI mo ti ja de mo lo si Harvard ni US. But nigba ta de ta ti baba be ati baba nko lo se lu o ni agbe gbogbo yin segbe ani to wa titi grassroots bo lo se be relate pelu won eh iperiko won ni yen. Then te ba wa on to ti se governor state te ba wo baba lam late lamadesina he was a former member of reps. Te ba wo baba ladoja he was a former senator. Teba wo late Governor Kala, he was a former local government chairman, former deputy governor. Teba wo Ajimobi, former senator. So what in,